bó o bá ṣe yìí tán ó ṣe mí sí àṣeṣe tún ṣe. mo fẹ́ lọ kí o mo fẹ́ lọ kí o wá. Adéjìmí lé lọ́dún lé ní o mo fẹ́ lọ kí. mo fẹ́ lọ kí o mo fẹ́ lọ kí o wá. Adéjìmí lé lọ́dún lé ní o mo fẹ́ lọ kí. Adéjìmí o. Bàbá porí akọni àfígà lálẹ́ gàràgà. Ọ̀pọ̀ ẹni ọlágbèrà lé òdìje onílòdì jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Èèyàn kúkúrú tí pẹ̀lú kúkúrú ránṣẹ́. Adúmáradán, adáradénú, aníwà lẹ́sìn mọ̀ wọ́n mọ̀ pé lọ́wọ́. Adéjìmí wẹ̀ lódò gbogbo ọmọge yọ owó ọṣẹ. Wọ́n ń pé tèmi ni ó wẹ̀, wọ́n ń pé tèmi ni ó mú ṣanra. Ìwọ ò ní bá wọn lọ́jà wéréwéré, ò ní bá wọn lọ́jà wàràwàrà. Àrẹ̀mú ò ní tètè kú torí mo rí ojú ọ̀la lójú rẹ̀, ó yà ó ta oníyàwó kú. Adéjìmí inú ilé ló bá wà ní òwòde, ẹ̀yìn ìkúlé ilé ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. Ìlàrọ̀ olókùnkùn wà nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ kórólé lónìí mo fẹ́ gbalẹ̀ àwọn bàbá rẹ lọ. Ikú lódò lónìí pérí, ikú lódò lónìí pérí. Sábàsábà ògògó ikú lódò lónìí pérí. Ikú lódò lónìí pérí, ikú lódò lónìí pérí. Sábàsábà ògògó ikú lódò lónìí pérí. Èjì ògògó ọmọ kú lódò máa gbọ́ o. Ọmọ adìyẹ sùn wọ́n rò pé kúkú ló kú ni wọ́n lọ ta tó adìyẹ dìde òyàn fàdà lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹ̀rín ló ní bó ẹ̀mọ ẹ̀fọn ló lọ́dọ̀. Ọmọ pàkànlàkànlà jíjọ àwọn oníkòyí ilé. Ọmọ iná roro tí ń jó lórí omi. Sàmbàsàmbà ògògó òkú lódò arélé. Sàmbà ògògó òkú lódò arìnà. Ọmọ ẹkú kan bẹ lódò tí ń gborí wá. Ọmọ arùkú rẹ̀ kan. Ọmọ arùkú mámàtà. Bàbá gbọ́kọ̀ ọ̀hún wálé lé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ adífá bí ẹni méje. Ọmọ agbẹ́ ìkùlé mọ̀yì odù tó wọ̀. Ọmọ iná ẹ̀sán tí ń jó ní kéere ní kéere. Ọmọ òkú ẹ̀kọ́ jàdùkú àkàrà. Ọmọ àtòkú jẹun. Ọmọ atálàyé sọ̀rọ̀ tí wọ́n ń pè ní àwọn bàbá rẹ̀. Ọmọ Ọ̀yọ́ mi di méjì ọba tẹ̀lẹ̀. Ọ̀yọ́ ni yín ọmọ olóyè ọmọ kan. Ìbú ọ̀rẹ́ ni yín ọmọ ọlọ́yẹ́ patia. Òkú eríjà àgbàgbó. Ayé ẹ̀fọ́ ló bá jà àgbọ̀nà. Ọmọ ògògó ọmọ kú lódò ọmọ kú lómi lómi. Òkú tí bàbá yín gbé lọ sọ́jà tí ó tà. Òkú tí bàbá yín gbé lọ sọ́jà tí ò lówó lórí. Ni bàbá yín dáṣọ fún tí wọ́n ń pè légúnlé bàbá tó bí ọlọ́mọ. Adéjìmí o. Ó yá jẹ́ ẹ̀bẹ̀ wọnú pálọ̀ bàbá rẹ lọ. Ọmọ ẹsẹ̀ ló ọmọ ẹsẹ̀ pọ̀. Ibi ẹsẹ̀ pọ̀ láriwo gbé ń ta nínú pálọ̀ àwọn bàbá rẹ nìyẹn. Ọmọ abìjà sínú pètè ẹ̀rìn. Ọmọ abínú kò ń jẹun. Tí wọ́n ń pe pálọ̀ bàbá tó bí ọlọ́mọ. Adéjìmí mo ti wá sọdún èyí náà. Ó ṣe tẹ̀mí ìsìn lọ́lá oníbó rẹ. Torí pẹ́pẹ́ lọ́mọ owó ṣe nílé àárọ̀. Fèrègún gbọ́dùn wọn kì í kọjú kú lọ́lẹ̀ Elédùmarè ò ní kọjú kú. Ìwọ máa bẹ̀ràn bẹ ní bẹ̀sùn àtẹlẹ ẹsẹ̀ á sì mọ́ bẹ̀ nà o. Orí tó bá níta ló ń dá bí ẹnu, tó níta ló rọ̀ bí òwe. Àdùfẹ́ ọmọṣẹ́wà lè ní jẹ́ lúmọ̀rọ̀ ni mí lúmàṣọ àjàngò. Lóògùn màṣọ ọmọ àfigbórí ìlú nílé ológun ẹgbẹ́ ni mímọ ní sàbí ọmọ gbogbo àkà.